Ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí, ẹ jẹ́ ká farabalẹ̀. Ṣé rí àwọn fídíò yìí a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹrẹpẹrẹ àṣírí. Ẹ ti mọ̀ wípé táwọn ò bá rí báyìí, àwa kì í sọ ìta bá sọ gan. A jẹ́ pa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì yìí fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré pátápátá. Ẹ wò ó ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹ̀yẹ ká sojú abẹ́ kó. Pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ o bàbá, ìrùkẹ̀rẹ̀ kó jẹ́ títí kó dọ́kíní. Ọdún Ifá tí wọ́n ṣe kọjá ẹ̀ láti rí tí bàbá ti sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ké gbàjarè pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátápátá iyán ti dàtúgún ọbẹ̀ dàtúnṣe. Mo bá wọn wà lára àwọn tó gbé fídíò yẹn, àbí o ti gbàgbé ni last week ló ìṣẹ̀lẹ̀. Ọ̀rọ̀ yẹn ti ń wọnú ara wọn ni mo ní etí tó gbà lọ́ngbà yẹn ẹ ní láti gbọ́ àbọ̀ ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró. Àwọn oníṣẹ̀ṣe náà ti wá ṣe kí ni wọ́n ti jẹ́ bàbá wa Ọ̀nìrìṣà, wọ́n ti jẹ́ wọn ní ipe bẹ́ẹ̀ ni o, àwa náà a mọ̀ wípé a ní láti fi nǹkan ìṣẹ̀ṣe ká fi pàdé àwọn ọmọ olóbùkún wọ̀nyí. Ṣùgbọ́n a rí àwọn kan láàrin wa níbi tá a ti ń wá solution. Ó ti ẹ̀ máa ṣe kò ní ṣe ti ẹ̀já dán wò ná. Ṣùgbọ́n a ti rí àwọn ọmọ àlè àárín wa kan, wọ́n ti bẹ̀rẹ̀ wọ́n nírọ́ ni. Ẹja sáré débẹ̀ pa kí tó gbé fídíò wọlé fún yín. We can fight terrorists with juju. Yoruba monarchs agree with Ooni of Ife. Bẹ́ẹ̀ ni. However, some residents dismissed the claim of ancestral power by the Ooni of Ife. They argued that such power have no place in this modern day of AK-47 rifles and atomic bombs, and wonder why such powers have not been deployed when terrorists have for several years been operating from the forest in Yoruba land. Rising to the challenge, Yoruba traditionalists and monarchs agree with the Ooni of Ife, insisting that they had their potent traditional powers to protect their land and that they were ready to do so. They said all they needed, however, was for the government to give them the necessary support. According to them, they resort to the use of traditional powers in this modern day of technology and artificial intelligence was because of their helplessness in the face of insecurity that has ravaged their land. They lamented that as armed herders were destroying their farmland with impunity, their people were being abducted for huge ransom and in some cases killed by the terrorists, while the government they look up to discharge its responsibility of protecting them as demonstrated is incapable of doing so. They therefore have no choice than to go back to the old ways of protecting their community as handed over to them by their forefathers. The Olojudo of Ido and former chairman Ekiti State Council of Traditional Rulers Oba Ayorinde Ilori Faboro said traditional spiritual means could be used to tackle insecurity, and such power remains effective when properly applied. Our native means are very potent and effective for people who know how to use it and where to do the original thing. Lọ́rọ̀ kan ṣá, ọ̀rọ̀ yẹn ti di woro sí woro láàrin gbogbo ọmọ kó o tó ajíire báyìí. Ìgbà tí bàbá Ọọ̀ni pé àwọn èèyàn, àwọn oníṣẹ̀ṣe ti jẹ́ bàbá ní òó wípé tó bá ti yé eégún bàbá Ọọ̀ni, ó ti yá ọ̀rẹ́ àwọn náà, ó ti wá tó àsìkò sí ẹni tó lóyin àtàpá, àsìkò ti tó. Ẹni tó lẹ́yìn àrá, wọ́n ní ibi tán bá rán àrá sí pẹ̀lú orúkọ kò ń ṣìnà. Àyìn alára ẹ bá wa pé ààrẹ Òpìtàn of Ìbàdàn ẹ bá wa pé ó lóun lára tó dájú, gbogbo ẹ̀ la máa kó papọ̀ níbi tá a bá dé, ṣùgbọ́n tẹ̀lé mi wá wo fídíò náà. Ẹ̀yin Ọ̀yọ́ state ẹ̀rù pẹ̀ lọ́pọlọ lọ́pọlọ. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ state ẹ wọ́n àwọn bàbá yín nítorí wọ́n máa create kalẹ̀ tí ó bá fi fún yín ní future oníkan create o. Nítorí bá create tó máa avert future yín ẹ wọ́n ni wọ́n kàn máa create. Ìgbà tẹ́ kidnap àwọn ọmọ yẹn ní school ní bẹ́ẹ̀ lọ́jọ́ sí ẹ bẹ̀rẹ̀ gbogbo tẹ́ fẹ́ àtọwọ́ ẹ̀dẹ̀ lẹ fẹ́ kí serial law ẹ fẹ́ kó stand ní Ọ̀yọ́ state. Ìgbà tí state governor of Ọ̀yọ́ state ò agree, wọn san lásán, wọn san anything, but wọ́n gba àwọn ọmọ yẹn jáde lágídí. Lánàá ẹ̀dẹ̀ tún invite Gumi, Sheikh Gumi, ẹ invite wá sí Ìbàdàn, ẹ debate, ẹ sọ everything tán.
bọ́ lórí debate ni pé ẹ fẹ́ kí Sharia law ẹ fẹ́ kó stand ẹ mú pt Sharia law tán gbé lọ sí Kwara State ní last year tí Kwara State yarí pé àwọn ò fẹ́ ẹ jẹ́ kí sọ ọkàn fún yín ìgbà tí ààyè ò gbà wọn mọ́ ní nọ́ọ̀tì ẹ wọ́n á wò pé ìka wọn ń ta lẹ̀ Yorùbá ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní nọ́ọ̀tì sí bandit wọn lọ kidnap àwọn ọmọ Boko Haram ṣe ni àwọn Boko Haram bá wọn náà o wọn bọ bẹ́ẹ̀sì wọn lọ ìyàwó náà dẹ̀ lọ kidnap àwọn ọmọ wọn after gbà tán kidnap àwọn ọmọ bandit yẹn tán wọn á tún padà sí bẹ́ẹ̀sì wọn again yẹ wọ́n dẹ̀ make sure pé wọ́n pa gbogbo wọn live and direct yẹ wọ́n pa wọ́n live ẹ̀yin Ọ̀yọ́ tán bá kidnap ti yín àwọn onílọ̀kú fún òkè àwọn máa yé èèyàn àbí ẹ má wọ̀rí ẹ wọ́n àwọn bàbá yín ní táwọn bàbá yín bá máa create tó máa avert future yín ẹ wọ́n nu gbogbo bí tí ó sì bí tí orí burúkú tó bá yẹ máa pariwo state government ìgbà táwọn bàbá yín tán wúwo òfò ẹ lè máa ṣépè fún state government tí ò bá mọwọ́ mẹsẹ̀ yẹ nínú gbogbo rògbòdìyàn èpè lè mú. Gbogbo ọmọ ìran mi ṣe ráyé ó ti wá dà báyìí ṣé a fẹ́ sọ wípé sójà yìí ò mọ̀ nǹkan tó ń sọ àbí kò sọ tọrọ paríparí ẹ̀ ó ní bandit lọ kidnap àwọn boys Boko ó kidnap Boko boys náà wá padà lọ kidnap bandit nílùú tó lọ́ba tó ní president. Nigeria is a joke. Aláṣìmáwọ Netflix Prime Video gbogbo bẹ̀ náà ìmọ̀ gbé kéèsì Nàìjíríà dé. Terrorists kidnap ara wọn lẹ́wọ́ ní káwọn eléyẹ̀ ní àwọn èèyàn àjọ wọn lójú náà. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá Tinubu ẹ bá wa bẹ̀ wọ́n. Ẹ ní kí wọ́n dúdì ní fún kọ́ jẹ́ kí ojú powerful message ní ojú àwọn nọ́dánà máa bọ̀. Ẹ sọ fún bàbá Tinubu bàbá gbàjẹ́ ẹ̀yin tẹ́ bá rí fídíò ìtẹ́súnmọ́ bàbá Tinubu lára ẹ̀yin tẹ́ ń bá wọn sọ̀rọ̀ tẹ́ fún wọn advice tí wọ́n gbọ́ ẹ ní kí wọ́n bá wa fún wọn ní idea yìí. Gbogbo army recruitment tẹ́ ń ṣe láti south ẹni pé kò low turnout àwọn èèyàn òdìdé bẹ́ẹ̀ ni because terrorists ló ti kún ló ti ajáke army wa ní northern part of Nigeria. Ṣé bẹ́ẹ̀ ní ọjọ́ mẹ́ta ní Zamfara governor tún ṣe release 720 àbí more than that repentant Boko Haram tó kó wọn sí inú army. Ẹ wá ní ká kó àwọn ọmọ wa lọ síbi ibẹ̀ no now bàbá Tinubu kò make sense ẹ̀yin náà inú bí yín sìn wọ́n pa army general yín kan ẹ wá ní this is the height of it all ní release àwọn terrorist brothers wọn tí wọ́n torí ẹ̀ ń pa àwọn èèyàn ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ pa army general ní àìmọye army general tán ti padà nù ṣé àwọn tó pa army general lẹ́ni ká kó àwọn ọmọ wa ká kó lọ síbi ibẹ̀ no now bàbá Tinubu ẹgbọ́n mọ́ Tinubu yín ṣùgbọ́n idea tí mo fún yín bàbá tẹ́ bá lè mú lò Ọlọ́run ọba ń gbọ́ ìjọ tẹ́ bá kọ́kọ́ sọ síta tẹ́ gbé àṣẹ yẹn jáde tí yóò sì fọwọ́ sí wípé ní south o as it is kí wọ́n recruit àwọn youth wa tó bá fẹ́ ṣe army both boys and girls but only can remain ní south ńbẹ̀ fún training and after their training ibẹ̀ náà ti máa ṣiṣẹ́ tó máa deploy wọn ní kó wọn lọ sí north lọ fún training kò sọmọ wa kankan tó ń lọ bẹ̀ irọ́ terrorist ti ajáke lẹ́mìí àwọn ọmọ wa ta fẹ́ fi ṣọ àwọn tó ń pa army general tẹ́ bá dẹ̀ parí training ní south ẹ má kó wọn lọ sí north lọ south ẹ jẹ́ kí àwọn army north kí wọ́n máa ṣọ́ra wọn ní north ibẹ̀ fẹ́ rí northern army sójà kankan ní south mọ́ àwa tá a jára wa máa ṣọ́ra wa ń bẹ̀ ṣé ẹ rí tí kinní yẹn jọ́ tó bá kọ́kọ́ jáde lọ́ọ̀ láì tí mídíà gbé bàbá Tinubu ẹ wá wò ó bóyá ọmọ Nàìjíríà ẹ mọ nǹkan tó ń lọ bàbá Tinubu 70% ẹ ti báyé wọn jẹ́ ní north ṣé ẹ rí gbogbo gíragíra furukọ́kọ́ wèrè tán mú àkọ́kọ́ wálẹ̀ wọn àkọ́kọ́ stagger bí ìgbà tí àdó olóró balẹ̀ ní ẹ̀gbẹ́ Sultan Palace ní last year December kí wọ́n tó padà lọ sọ wípé àwọn tó fẹ́ rethink lásán another plan á tún gorí ẹ̀ bàbá Tinubu you are the only saviour for the southerners ní ibi tá a bá dé we are counting on you ẹ má fẹ̀mí wá ṣòfò ẹ wo 720 terrorists tí wọ́n tún ṣe ẹ̀kọ́ sí inú army ẹjọ́ bàbá Tinubu tó tún kó sínú society bàbá Tinubu the same àwọn gómìnà fún àtàdánù ní north yìí wọ́n wà wíwẹ̀ wípé àwọn reported terrorists tó bá ti kó sínú army àwọn ni wọ́n lọ mú páàsì àwọn
original ọmọ Nàìjíríà tó wà ní àmì tán lọ ń fún àwọn terrorist ẹgbẹ́ wọn tó ń pa wọ́n. Gbogbo bọ́n bá ṣe lọ lé ambush tí wọ́n pa wọ́n, àwọn náà ti máa lọ mú gbogbo information yẹn fún wọn. Wọn kúrò, wọn repeat gbogbo wa mọ̀. Why are you wasting our life? Ṣé Nigeria government tó waste army general's life ẹ fẹ́ wá waste our life, ẹ fẹ́ waste life wa ní south? Kò sọ́mọ wa kankan tá a máa encourage kó lọ join army. Ṣùgbọ́n bàbá Tinubu, kí ẹ tó sùn gbàgbé o, kí n rán yín létí, he who controls ọ̀pá tàtàtà controls the government, and that is what the Northern Caliphate are doing. Òun náà ṣe é halẹ̀ mọ́ gbogbo Nàìjíríà. That is the power and the weapon tí wọ́n fi ti political power tí Brit kó tó gbélé wọn lọ́wọ́. Lẹ́yìn tó gbé political power lé wọn lọ́wọ́, wọ́n wá wò wípé kí ni wọ́n lè fi retain political power tí ò ní kúrò ní abẹ́ wọn ní àkàtà wọn ní Northern party ńbẹ̀. Wọ́n fọ́ọ̀mù cabal, and you know about all this thing, Baba Tinubu. Now, gbogbo nǹkan tó wá lè ṣe ni wípé láti jẹ́ kí power yẹn kó má kúrò lọ́wọ́ wọn, kán ríra wọn as the owner tó fi ń pera wọn ní born to rule ní Nàìjíríà. Òun ni kí wọ́n hold the gun. He who holds the gun controls the government, and that is why tó ṣe jẹ́ wípé any head of state, any president tó bá jẹ́ Nàìjíríà tó bá ti refuse láti go their own way, nǹkan tó ẹ̀ face inú ìjọba yín òun lè máa face. Wọ́n á make ìjọba yín unbearable, wọ́n á make it useless. Ẹ rí gbogbo everywhere bó ṣe ń gbóná, Tinubu must go, Tinubu must go. Ẹ mọṣẹ́ ọwọ́ wọn náà nítorí political power ẹ ń bá wọn pò lọ́wọ́. Bẹ́ẹ̀ wọ́n ṣe ń bá wọn jàjà political power tẹ́ ẹ fẹ́ pín yẹ́lẹyẹ̀lẹ yẹn tẹ́ ti ń ṣe. Tẹ́ ẹ bá ti lè pín the same, he who controls the gun controls the government. Tẹ́ ẹ bá ti lè ṣe nǹkan tí mo sọ yìí pé kẹ́ recruit kẹ́ sọ fún wọn pé ní south àwa náà ti fẹ́ máa ṣe tiwa ń bẹ̀. Wọ́n gbé àmì north wá sí south mọ́, wọ́n dẹ̀ gbé àmì south lọ sí north mọ́. Kẹ́ wá wò bíyẹ̀ ti báyé wọn jẹ́. Finally tí wọ́n ta nìyẹn. Ogun dé nìyẹn. Wọ́n mọ̀ pé tó bá try yẹn ní ti ikú pakú jẹ́. Àwa tún wá rí àwọn ọmọ àlè olórí burúkú máa ṣàǹfààní láàrin ilẹ̀ Yorùbá. Bàbá Ọọ̀ni tún ké gbàjarè ẹ wòye ìgbà tá a ti ń kó fún bàbá. Wípé bàbá ṣé ẹ fẹ́ sọ pé ẹ gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ẹ dá sí. Nǹkan tí bàbá dẹ̀ mọ̀ àwọn olórí gbogbo traditionalist nílẹ̀ Yorùbá, olórí oníṣẹ̀ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá ní south west. Bàbá níbi Ifá ọdún, wọ́n dé ọdún Ifá, wọ́n dẹ̀ gbé gbogbo àwọn oníṣẹ̀ṣe pé nǹkan tó ní kálukú bá ní, ìwọ tó ní Ọ̀ṣun, ìwọ tó ń bọ Ṣàngó, ìwọ tó ń bọ Ọ̀rúnmìlà, Onífá, èyíkéyìí ó yá àsìkò ti tó. Àwárí ẹ̀yin ojúlówó olórúkọ ọmọ àlè kan. Ẹ tó ti sá irọ́ ni ìṣẹ̀ṣe ò lè ran bọ́ǹbù, ìṣẹ̀ṣe ò lè kojú AK-47, ìṣẹ̀ṣe ogun ò lè ṣe anything. Kí ló dé láti ọdún ìtàn ti ń operate nílẹ̀ Yorùbá, kí ló dé tán lò ṣẹ̀ṣe? Àwọn tó ní ṣẹ̀ṣe tán bá wá sọ wípé wọ́n ti jí, wọ́n sùn gbà yẹn, wọ́n wá ti jí nísìn. Èwo wà ní tiẹ̀ bẹ́ẹ̀? Ó tiẹ̀ máa parí ẹ̀, ó máa kojú bọ́ǹbù, kò ní kojú AK-47. ṣe bẹ́ẹ̀ tí èsì jẹ́ ká lò ó. Ọmọ akú ọmọ ayé tí èsì jẹ́ akọ́lọ́mọ kí owó ọmọ ṣọ́ṣẹ́ pè fún ẹ̀yin kan nínú ìran Yorùbá yìí ni. Ọlọ́run, ẹ̀yin èèyàn mi kí lẹ̀yin náà rí sí? Ẹ ti mọ̀ pé ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Wọ́n ní Fulani settlers abandon southern community, cite ethnic profiling. Many Fulani settlers in the southern part of the country are quietly abandoning communities they have lived in for decades over alleged ethnic profiling and rising insecurity. Findings showed that many Fulani settlers in the southeast and southwest are either fleeing or being forced out of the community they have lived in for years, as host communities accuse them of complicity in terrorism and banditry. Some of the settlers disclosed that many of them were facing hostility while their cattle have been stolen, a development that has triggered a gradual migration of herders and cattle breeders to West Africa country and other locations perceived as safer. Lọ́rọ̀ kan ṣá, ohun tó ń jẹ́ kó yé wa tèmi ń bí sí ni wípé ẹnu ọjọ́ mẹ́ta lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ tó ṣẹlẹ̀ tí gbogbo everybody ti bọ́ sí tatúyáyá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin original ọmọkọ ilẹ̀ Yorùbá tí ẹ jẹ́ kí ẹ gbàgòjẹ̀, tí ẹ jẹ́ kí àwọn kan máa sọ wípé Fúlàní kan ti pẹ́ tó ti ń gbé bẹ̀ kò lè ṣe kankan. Ṣèbí lára wọn, lára olórí àwọn Saki Fúlàní ní Ògùn, òun làwọn ọmọ ẹ̀ ń practice kidnapper tó ń jọ ń gbowó ńgbà tán lọ́lé ẹ̀ tán bá àpò tán lọ fi san owó tó sọ pé òun ò mọ̀ pọ́n sì ń ṣe àtijọ́ táwọn ọmọ ẹ̀ ti ń ṣe ṣé ó bọ́ síta kó sọ̀rọ̀. Ìwọ wá sọ wípé àwọn tó ti ń gbé látọ̀dọ̀ yín láti ọdún yìí ẹ mọnú wọn ẹ mọ́ra wọn, àwọn tó máa pa ẹ́ òun ló ń wò yẹn. Ṣùgbọ́n kí àlàyé mi kó lè yẹ kó lè mọ̀ wípé Fúlàní ní àjẹ́ndà burúkú lọ́wọ́lọ́wọ́, gbogbo tactics ọ̀nà tó tún fẹ́ gbé gbà
gbogbo new plan àti strategy tí àwọn Fúlàní olóbùkún yìí tí wọ́n tún gbé kíní gbà wá fetí ara ẹ̀ gbọ́. A new WhatsApp group that will be created by the. ẹ̀yin olólùfẹ́ wa ẹ wò a ò ní rí jù báyìí lọ bó bá tún ṣe ń lọ báyìí a máa kò yín gbọ́ ó dàbọ̀.